fún kó má dán o kó dákun tó bá nífẹ̀ẹ́ ara rẹ̀ tó sì nífẹ̀ẹ́ àwọn ọmọ rẹ̀ kì í ṣe pé alápá so ẹni tán bá pa wọ́n tún fẹ́ràn rẹ̀ ni kò ní mọ tí ó ti òun ti kú láyé ṣùgbọ́n kó mọ̀ ṣe àkọ́kọ́ nù. Ẹ̀ẹ̀kejì Ọ̀ṣun tó ń ṣe yìí àgbá nílùú wa ní kó mọ̀ gbélé rẹ̀ òun ló kọ́lé rẹ̀ tó bá ní odò kan tí wọ́n lọ bọ tó fi ń jẹ́ èyí Ọ̀ṣun nígbà tó lọ́n ti túnà sí rẹ̀ yìí kó pa á tì yányán ìjọ tá a bá fi kẹ́fín pé ó ṣe é yóò dára ẹ̀ lẹ́bi. Ẹ̀kẹta mẹ́sẹ̀gì ni pé ibi tí ó ti lọ ṣe tí ò bá ṣe lókè àdínì yìí mọ́ kó má jẹ́ kan inú àwọn ibi tá a fẹ́ dákọ̀ wọ̀nyí kó má jẹ́ Ìlọrin West kó má jẹ́ Ìlọrin East kó má jẹ́ Ìlọrin South kó má jẹ́ Asa gbogbo ibi tí ń jẹ́ Emirates tó bá lọ ṣe ń bò míì tí ì bá ṣe Emirates tọ àwo. ìtàn bàbá wa sì ń sọ yìí ọlọ́lá wa l'Ílọrin ní sọ. àwọn agbófinró sì mọ̀ sí. kó bá ṣàlàyé kó bá tó ròyìn kébé agbára àwa ní pé kíní àwa níjà àwọn agbófinró wà ń bí báyìí. sọ ẹnu ta bá wà nìyẹn kì í ṣe pé ìjà la bá wa ṣe rí pé kò sẹ́ni kankan tó fọ́ ìlọ́lá wá. àwa láti ní ìlú wa tá a bá fẹ́ láti sọ. ǹjẹ́ nìkan kan jà ń bí yìí. ọmọ ìlú wo ni. ǹjẹ́ nìkan kan bá yín jà ń bí. níbo ni ìlú yín. ẹ̀dàkùn yóò wo sàbúrú kankan fún yín. láti mọ̀mọ́ náà Abẹ́òkúta ní Ogun State. ìyàwó bí ọmọ ìjẹ kó pọ̀ jù ní ìparí ọ̀rọ̀ bá pọ̀ jù òun ni pé etí a sọ yìí ẹ lọ mọ̀ pé ìlú kọ̀ọ̀kan ló ní òfin tó ń pè ní customary law lábẹ́ òfin ìjẹtẹ̀nà kò di tìlú kọ̀ọ̀kan. Abẹ́òkúta ṣe wà wọn nísìnyí Abẹ́òkúta ìlú Yorùbá pọ́nbélé ni ìlú òòṣà ni àmọ́ Ìlọrin bí ìlú ìsìláàmù ní ìsìláàmù ọ̀faramọ́ kankan míì ìlú tí ọ̀faramọ́ kankan míì lẹ́yìn ìsìláàmù sọ̀rọ̀ ti yé nísìnyí so kì í ṣe pé bóyá àbí à ń dọ́wọ́ wú ń bẹ lábẹ́ òfin pé nílẹ̀ yìí o ìsìláàmù ní kò sí kankan míì. àwọn náà sì ní débi irú ìlú mi ká máa ní ìta ṣe lọ ní ọba wa sí. ká lọ dúró ní Ọ̀ṣun ká ẹsẹ̀ ká mọ̀ àní ṣe bẹ́ẹ̀.